distinguished colleagues, eminent friends and associates across the globe, as we celebrate Christmas on 25th December, kindly join me to celebrate a unique and an illustrious Nigerian whose birthday coincides with that of the Most High Jesus Christ, Her Eminence Adesola Olajumoke, pious wife of an amazing brother and family friend, Olusola Richard from Agba in Osun State, Nigeria. Adesola Olajumoke hails from Ogun State of Nigeria. This humility personified chartered accountant is an alumnus of Ijemo Titun High School, Ibara, Abeokuta. After a stopover at Moshood Abiola Polytechnic, Abeokuta for diplomas in accounting, she proceeded to the Olabisi Onabanjo University, Agoiwe, Babcock University, Ilishan-Remo, and Bowen University, Iwo for bachelor's, master's and PhD degrees in economics, finance and accounting. Through area grace of the Lord, my darling sister and colleague has become an epitome of piety, grace, affluence, integrity, beauty, admirable compassion, sweet mother, and role model. Darling sister, congratulations on your birthday. I wish you long, healthy, prosperous, and fulfilled life. Adesola Olajumoke, ọmọ wọn l'Abẹ́òkúta, Ẹ̀gbá ni ẹ́ ọmọ Lísàbí agbòǹgbò àkàlà. Wọ́n lọ́mọ erin jogún ọlá, ọmọ òṣìlẹ̀kùn palẹ̀kùndé, àrídìí ògo lójú ogun. Ẹ̀gbá ọmọ adúrógbẹ̀rú, mádúrógbẹ̀kọ́ ẹrú ní sinmi ẹ̀kọ́ kìí sìnìyàn. Àyọ̀ká, wọ́n bí ẹ láké ogbólẹ́nu bíi jẹjẹ, wọ́n bí ẹ nígbàgùrá bí ẹ lókè ọ̀nà, wọ́n bí ẹ lówù ogbólóhùn bí ọ̀jẹ̀. Adesola Olajumoke aya okùn ọlá ńlẹ́ o, ọmọ wọn lẹ́gbàá òwú olówó òdùrú, ọmọ ajíbọ́sìn ọmọ èpè ọjà, ará òwú kí ìrànró àwí ìmẹ́nu kúrò nítòwú ọmọ lábẹ́rìnjọ. Àyọ̀ká, ìwọ lọmọ ẹ fún rojọ́ epo, ọmọ arígbáńlábuwó, ọmọ atẹ́nigboyè, ọmọ abọ̀rọ̀ gboyè, ọmọ atẹ́wọ́ gboyè, ọmọ arọ́wọ́ mẹ́wẹ̀ẹ̀wá gboyè ńlẹ̀ òwú. Àwa lọmọ amọ́lẹ́sẹ̀ bíi alárì ìmọ́lẹ́sẹ̀ tí ń wọ̀lé ọmọba nílé arọ́ bá ṣe tó la ṣe ń ṣoge. Ìwọ lọmọ ajílàlà ẹ̀ṣọ́, bàbá wa dára jobìnrin lọ méjì gbàrà ìlẹ̀kẹ̀. Àyọ̀ká, ìwọ lọmọ onígbọ̀wọ́ ìlẹ̀kẹ̀, ọmọ ọlọ́run ń ṣẹ́gi. Darling sister Adesola Olajumoke, Merry Christmas. Have a lovely, fantastic and joyous birthday celebration.